nibi ani igbese aye prophet samuel olohun nibi to da ti o wi pe ko lorun se aye awon omo ohun bi prophet samuel olo se ri ori yi wa ni e te ti simi ke gbo mi dada temi ba ti so wi pe o wu mi ka won omo mi sorire o ti e ma da mi lohun ni wi pe te ko wu o olorun mi ka won omo mi sorire se o ti se so eyin te wa ninu ise e si le darapo mo wa ni iwaju yi hey o wu mi o o wu mi o ka won omo mi sorire o je ko wu o olorun mi ka won omo mi sorire o
se fe ko poju se ma di ara yen kuro nle to ba wu eniyan bi o ba wu olorun ko le se se hey owo mi o owo mi o ta wo mo mi sorire o ta wo wo olorun mi ta wo mo mi sorire o Olorun Oluwa lo je ki won ki wa ku orire lori awon omo ti o fi fun wa Bibeli wi pe omo ni ni Oluwa omo inu si ni ere re o ni bi ofa ti ri ni owo alagbara be ni omo ewe o wu mi o mo mi e je rowo yin loke to be soro pa biya ma tokunrin atobirin ni dadi owo e mejeji loke hey o wu mi o iko ninu orin mi so wi pe ko ni se pelu ipo ti mo wa ki anu to wa mi ri inu iko ni David wa ta ti pe wa le wa joba mu mi jade ninu aginju aye ko dororo oba le mi lori ki jade laarin eniyan lasan ke mi na wa le wa joba hey ho wu mi o ka won mo mi wa le wa joba emi o mo ti yo ho wu mi o ka won mo mi sori re o soro soke je ko wu o olorun mi le ka won mo mi sori re o je ki agba adura li uruko jesu Olorun ayeraye Olorun ayeraye E to be e ju be lo Olorun ayeraye Iwo lo ba wa se Iwo lo ba wa se Ati le soro lawujo Iwo lo ba wa se A gbe oruko re ga ni aro yi Olorun ibere Olorun arin Olorun obiun gbogbo A fi ifola fun oruko re nitori pe iwo ni Olorun laye oyi pada Aye raye tin gbe inu orun Ologo to ju ogo lo Allah nu eniyan gbogbo A yan fun isotito re ni aro yi Ijija o owo opo ile lule o tele wa o teriba Agbe oga nitori ipo je wara re bi alagbara Adupe nitori pari oloju ise Adari gbogbo ogo si arugbo ojo eni igbani Okan wa yan ni aro yi o se Olorun wa Oluwa gba ope wa Nitori pe won ni Olorun Oluwa gba eyin wa Adupe fun anu ti arigba Adupe fun oju rere re Adupe fun iranlowo atoke wa A gbe oruko re ga ni aro yi arugbo igbani o se Oluwa gba ope wa Baba iraye o se Oluwa gba eyin wa Gbogbo ese wa Oluwa dariji Aye raye ya wa si mimo Ade si waju re ni aro yi Oluwa jari o
iwa laye re ni abere fun oluwa jari o gbogbo ise kuku oluwa pa won ifara won ise joba run apadi oluwa te won lori ba orun anu ko si fun wa ose yi ko ja sire fun wa kari anu lagba Jesu Christi oluwa wa amen e je ki agbo won pa wa soke si olorun pe baba yi raye o se adupe agbe oga fi fun oruko re nitori pe won ni olorun o yi pada e je ki adupe lowo olorun wi pe oluwa o se amoriri wa laye ti a wa laye oni e so pe ni wiwa ti mo wa laye agbara mi ko wiwa ti mo wa laye oko ni fun oruko re e je ki adari gbogbo ogo pada si odo olorun ni aro yi pe baba yi raye o se agbe oruko re ga nitori pe wa ni ya ti wo seun lopolopo nitori anu re duro lai lai adura ope li oruko Jesu li oruko Jesu li oruko Jesu baba wa ti olorun wa dupe agbe oga fi fun oruko re nitori pe wo ni olorun o yi pada adupe bi ti e ti mu wa bo bi ti e mu wa de ibi yanu ti e mu wa lo adupe adari gbogbo ogo si o olorun israeli o se oluwa gba ope wa oluwa gba eyin wa oluwa gba ope wa oluwa gba eyin wa adupe lowo re olorun wa nitori pe o je ko ri wa gba ibode ari pe nitori pe o fi anuka wa mu awon alaye oluwa o se o oluwa o se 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 agbe oruko re ga agbe oruko re ga agbe oruko re ga olorun israeli o se oluwa gba ope wa oluwa gba eyin wa oluwa gba ope wa ari pe nitori pe an lo layo an bo layo ari pe nitori pe o je ko ri wa gba ibi iseda wa ko gba ibode adari gbogbo ogo si o ni aro yi olorun israeli eleda aye ati orun o se olorun wa oluwa gba ope wa oluwa gba eyin wa oluwa gba ope wa oluwa gba eyin wa oluwa gba ope wa oluwa gba eyin wa o se olorun wa dupe o se olorun wa dupe ohun to se wa oju wa ohun to oju wa o se wa e se o olorun wa dupe olorun o se arugbojo o se oluwa o se gbo pe ati yin wa Jesu Christi oluwa wa e je ki a je wese wa fun olorun oluwa ni gbogbo ona ti mo ti gbase si odariji mi ese mi ninu oro enu mi ero okan mi iwuwasi mi oluwa fanu dariji mi ni gbogbo ona ti mo ti gbase si o oluwa dariji mi ese ti oni je ri obi olorun oluwa dariji mi oya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu olorun to po ni pata agbara gbogbo ipe ati abuku ese wa oluwa fanu dariji wa ni oruko Jesu olugbala ese wa ninu oro enu wa ero okan wa iwuwasi wa ni oruko Jesu oluwa dariji wa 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 ni oruko Jesu Kristi ti Nazareti gbogbo ese wa gege bi eda eniyan oluwa fanu dariji wa Jesu Kristi oluwa wa e jo bi e ti nwole e ma share program yi mo fi yonu olorun be yi papa julo fun awon ti won mo wi pe ori pray your way through latin she program bayi e jo e ba mi share program yi pelu awon eniyan wa pata oluwa lati ori mi di atelese oluwa so mi di mimo lati run ori mi titi di atelese mi oluwa gbe ina mi mimo koja nibe oluwa iya mi si mimo ko so mi di mimo o ya adura li oruko Jesu li oruko Jesu li oruko Jesu Kristi ti Nazareti olorun wa be o ya wa si mimo lati run ori wa titi di atelese wa oluwa so wa di mimo li oruko Jesu Kristi ti Nazareti lati run ori wa titi di atelese wa arugbo ojo so wa di mimo oluwa ya wa si mimo oluwa so wa di mimo oluwa ya wa si mimo li oruko Jesu olugbala eyi ara wa ita eyi ara wa inu oluwa so di mimo Jesu Kristi oluwa wa e ja so fun olorun israeli oluwa yika ti agbegbe mi dowo re oluwa ya si mimo egbegberun miles ibi ti mo wa oluwa so di mimo egbegberun miles ibi ti mo wa oluwa so di holy ghost tun ayika ti agbegbe mi oluwa so di ibugbe re o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Kristi ti Nazareti olorun to po ni pa ti agbara oluwa ya wa si mimo
ni orukọ Jesu Olugbala ayika ti agbegbe wa dọwọ rẹ Oluwa sọ di mimọ ni orukọ Jesu Kristi ti Nazareti ayika ti agbegbe wa dọwọ rẹ Oluwa sọ di mimọ ni orukọ Jesu Olugbala ayika ti agbegbe wa dọwọ rẹ Oluwa ya si mimọ ni orukọ Jesu Kristi egbegberun man si bi ti awa Oluwa sọ di mimọ ni orukọ Jesu Olugbala egbegberun man si bi ti awa Oluwa sọ di mimọ egbegberun man si bi ti awa Oluwa ya si mimọ orukọ Jesu Olugbala ibugbe wa ni orukọ Jesu Oluwa sọ di ibugbe rẹ ni orukọ Jesu Kristi ti Nazareti ayika ti agbegbe wa Oluwa sọ di ibugbe rẹ ni orukọ Jesu Olugbala ayika ti agbegbe wa Oluwa sọ di ibugbe rẹ orukọ Jesu Olugbala Oluwa ya wa si mimọ Oluwa sọ wa di mimọ arugbọjọ ya wa si mimọ Oluwa sọ wa di mimọ Jesu Kristi Oluwa wa echa sọ fun Olorun Oluwa sọ mi di alagbara emi mimọ pẹlu ina ase ati agbara Oluwa fi kun inu mi emi mimọ pẹlu ina ase ati agbara Oluwa gbe wo mi agbara ti o se fi bi se agbara ti o se binu si agbara ti o se kọlu agbara ti o se de lokun agbara ti yo ja ide mi agbara ti yo tu ide mi agbara ti yo gba mi lọwọ alagbara to de mi Oluwa gbe wo mi ni aro yi o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Kristi ti Nazareti Olorun to po ni ipa ti agbara be o ni oruko Jesu Olugbala agbara re ni abere fun ni oruko Jesu Oluwa gbe wo wa ni oruko Jesu Olugbala emi mimo pelu ina ase ati agbara Oluwa fi kun inu wa agbara ti o se fi bi se agbara ti o se doju ogun ko agbara ti o se koju ija si agbara yi ni abere fun ni oruko Jesu Oluwa gbe wo wa agbara ma fi bi se ma fi bi lo ma fi bi don wo agbara ti o se ri fi agbara ti o se gba lori agbara ti o se lepa agbara ti o se lepa agbara ti o se lepa agbara ti tide agbara ti jaide agbara yi ni abere fun ni aro yi ni oruko Jesu Oluwa gbe wo wa agbara re ni abere fun ni oruko Jesu Oluwa gbe wo wa emi mimo pelu ina ase ati agbara agbara igbohun ijile agbara iriran ijile agbara imo emi yato ni oruko Jesu Olugbala Oluwa gbe wo wa Oluwa gbe wo wa Oluwa gbe wo wa Oluwa gbe wo wa ni oruko Jesu Kristi ti Nazareti agbara ti ko ni agbara ti to ni ni oruko Jesu Oluwa gbe wo wa agbara ta o fi ni sise ni oruko Jesu Oluwa gbe wo wa ayeraye gbe wo wa Jesu Kristi Oluwa wa Oluwa je ki orun anu la o si fun mi orun anu la Oluwa jo si fun mi orun imuse adura Oluwa jo si fun mi o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Kristi ti Nazareti Olorun to po ni ipa ati agbara Oluwa je ki orun anu la o si fun wa orun anu la Oluwa jo si fun wa orun anu la orun imuse adura Oluwa jo si fun wa ni oruko Jesu Olugbala orun igbedide Oluwa jo si fun wa ni oruko Jesu Olugbala orun anu la Oluwa jo si fun wa orun ojurere Oluwa jo si fun wa Oluwa je ki orun anu o si fun wa Oluwa je ki orun anu o si fun wa orun anu la Oluwa jo si fun wa orun anu la ni oruko Jesu Olugbala o ya ma si fun wa orun imuse adura o ya ma si fun wa orun igbedide o ya ma si fun wa Jesu Kristi Oluwa wa eja so fun Olorun Israeli baba ayeraye pelu owo agbara pelu owo igbenija Oluwa la orilede Nigeria koja pelu owo agbara pelu owo igbenija nla Oluwa la orilede Nigeria Oluwa la koja o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu emi awon woli pelu owo agbara pelu owo igbenija nla Oluwa la orilede yi koja ni oruko Jesu Kristi ti Nazareti orilede Nigeria Oluwa la koja ni oruko Jesu Olugbala orilede Nigeria Oluwa la koja pelu owo agbara pelu owo igbenija Oluwa la orilede yi koja Jesu Kristi Oluwa wa lẹ́ẹ̀kejì ẹja sọ fún Ọlọ́run Oluwa gbẹ̀san àwọn àyànfẹ́ rẹ̀ lára àwọn tí wọ́n pọ́n wa lójú ní orílẹ̀-èdè Nàìjíríà Oluwa gbẹ̀san àwọn àyànfẹ́ rẹ̀ lára àwọn tí wọ́n ní wá lára lórílẹ̀-èdè Nàìjíríà lára àwọn tí wọ́n jẹ́ kí a ní ìsinmi lórílẹ̀-èdè Nàìjíríà lára àwọn tí wọ́n ń jẹ àwọn ènìyàn bí ẹni jẹran lára àwọn tí wọ́n ń fi ẹ̀jẹ̀ àwọn àyànfẹ́ ṣòfò arúgbọjọ́ gbẹ̀san wa lára wọn ó yà àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi ti Nazareti bàbá wa àti Ọlọ́run wa bẹ̀ ọ́ Oluwa gbẹ̀san wa lára gbogbo àwọn tí wọ́n bá àwọn àyànfẹ́ rẹ lójú ní orílẹ̀-èdè yìí Oluwa gbẹ̀san wa lára wọn Oluwa gbẹ̀san wa lára wọn lára àwọn tí wọ́n jẹ ènìyàn bí ẹni jẹran lára àwọn ènìyàn tí lára àwọn tí wọ́n mu ẹ̀jẹ̀ ènìyàn bí ẹni mumi lára gbogbo àwọn tí wọ́n fi ẹ̀jẹ̀ àwọn àyànfẹ́ ṣòfò ní orúkọ Jésù Olugbala Oluwa gbẹ̀san wa ní orúkọ Jésù Oluwa gbẹ̀san wa arúgbọjọ́ gbẹ̀san wa Jésù Kristi Oluwa wa ẹja sọ fún Ọlọ́run Oluwa gbogbo àwọn tí wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà lára Oluwa fún un àsùnkú bá wọn jà.
gbogbo awon ti won pon wa loju ni orilede yi oluwa fi orun asunku oluwa fi ba won ja tin ko ba nlo bo se nlo yi o lewu tin ko ba nlo bo se nlo yi to ba pe odun kan si ah o lewu to tin de level yi pe ka won eyan ma ja ile onile ko ma ko nje to ba pe odun kan si o lewu oluwa gbogbo awon ti won pa wa yan fe re loju lorilede nigeria oluwa fi orun asunku ba won ja arugbo ojo fi orun asunku oluwa fi ba won ja o ya dura li oruko jesu li oruko jesu li oruko jesu christ ti nazareth gbogbo awon ti won pa wa yan fe re loju lorilede nigeria ni oruko jesu oluwa fi orun asunku ba won ja gbogbo awon ti won pa wa yan fe re loju gbogbo awon ti won ni awa yan fe re lara ni orilede nigeria oluwa fi orun asunku ba won ja arugbo ojo fi orun asunku ba won ja oluwa fi orun asunku ba won ja ni oruko jesu olubala oluwa fi orun asunku ba won ja gbogbo awon ti won pa wa yan fe re loju gbogbo awon ti won ni wa lara ni oruko jesu olubala oluwa fi orun asunku ba won ja jesu christi oluwa wa mo fi yonu olorun be yi bi e tin wole e jo e ma share program yi e ma invite awon eniyan wole e pe oruko jesu ni igba meta iwo olorun israeli agba adura yen bi ose bi meji seyin o ye ka continue adura yen pe isu ti je bi e ja so fun olorun oluwa de si odo mi ninu ose ti mo wa yi arugbo ojo de si odo mi ninu ose yi ki orilede le mo bi pe mo raye wa ki awon idile mi le mo bi pe won romo bi oluwa de si odo mi patapata o ya dura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christ ti nazareth olorun to po ni pa ti agbara be o ni oruko jesu olugbala ni ose yi oluwa de si odo wa ni oruko jesu olugbala oluwa de si odo wa arugbo ojo de si odo wa emi awon woli de si odo wa apata israeli de si odo wa oluwa de si odo wa ni oruko jesu oluwa de si odo wa oluwa de si odo wa odo wa ni o ma bo ni oruko jesu olugbala ni ose yi oluwa de si odo wa jesu christi oluwa wa e ja so fun olorun baba yeraye mo fe ri o orin yen so gbo ni mo fe ri o ba ti fara sise mo fe ri o eru jeje eleru ni wa da mi lohun o baba mo fe ri o olorun israeli ninu ose tutu ti mo wo yi mo fe ri o lona ti mi o gba ri ori mo fe ri o mo fe ko de si odo mi patapata mo fe ri o lona lona ti o yato lori ise mi mo fe ri o lori awon omo ti o fi fun mi mo fe ri o lori gbogbo ti o kole mi lowo ti o mi ati ti o mi mo fe ri o arugbo ojo mo fe ri o ninu ose yi mo fe ri o lori idojuko ati ilakoja mo fe ri o lori ohun gbogbo ti o ti mo n dojuko ti mi o le pe enikeni so mo fe ri o lori ohun gbogbo ti mo dawole ti mo n woju re fun iranlowo mo fe ri o arugbo ojo ma bo ni odo mi mo fe ri o oluwa ma bo ni odo mi mo fe ri o o ya dura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu olorun to po ni ba ti agbara ni ose yi a fe ri o olorun israeli oluwa ja ri o atemi atawon mo ti olorun fun mi atoko ati gbogbo pray your way through members pata ni oruko jesu oluwa ja ri o emi awon woli ma bo ni odo wa ati gbogbo awon interpreters pata lori program yi ni oruko jesu olugbala a fe ri o lori ogbogbo to ni se pelu aye wa oluwa ja ri o arugbo ojo ma bo ni odo wa oluwa ma bo ni odo wa ni oruko jesu olugbala oluwa ma bo ni odo wa ni oruko jesu olugbala oluwa ma bo ni odo wa ni oruko jesu olugbala a fe ri o lona ta o ba ri ori lori ilakoja wa lori idojuko wa iwo ni a fe ri arugbojo a fe ri o oluwa ja ri o ninu ose yi ja ri o jesu christi oluwa wa e ja so fun olorun baba yeraye ose yi dowo re mo yonda re fun olorun ba mi rin irin ajo ose yi mi o gbudo ri ifarapa mi o gbudo ni ifarapa irin ajo ose yi dowo re arugbojo ba mi rin irin ajo ose yi dowo re olorun ba mi rin mi o gbudo ni ifarapa o mi ò gbúdọ̀ rí ìfarapa mi ò gbúdọ̀ rógun ìfarapa nínú ọ̀sẹ̀ yìí olúwa darapọ̀ mọ́ mi
irin ajo se yi dowo re oluwa ba mi rin o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christ ti nazareti olorun to po ni ba ti agbara be o irin ajo se yi dowo re ni oruko jesu oluwa ba wa rin ni oruko jesu christ ti nazareti irin ajo se yi dowo re ni oruko jesu olugbala oluwa ba wa rin oluwa darapo mo wa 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 jesu christ oluwa wa Psalm 67 verse 1 here. Oni ki Olorun ki o shanu fun wa. Ki o si kusi fun wa. Ki o si se oju re, ki o mole si wa lara. Ki Olorun ki o shanu fun wa. Oluwa ninu ose yi je ki ri anu re gba. Ninu ose tutun ti mo wo yi arugbojo je ki ri anu re gba. Ninu ose ti mo wo loni Oluwa je nri anu re gba je nri anu eniyan ba ni gbogbo ona je ki nri anu ba lori ise mi lori awon omo ti o fun mi lori ile mi Oluwa je nri anu ba lori eto isuna mi lori alafia mi Oluwa je nri anu ba lori ohun gbogbo to ni se pelu irin ajo mi laye Oluwa je nri anu ba Olorun Israeli shanu fun mi o ya adura ni oruko Jesu Christ ti Nazareti Olorun to po ni ba ti agbara ninu ose yi ni oruko Jesu Oluwa jari anuba ni oruko Jesu Christ ti Nazareti Oluwa jari anuba ninu ose yi arugbojo shanu fun wa ni oruko Jesu Oluwa shanu fun wa ninu ose yi Oluwa shanu fun wa ni oruko Jesu Oluwa shanu fun wa lori ohun gbogbo to ni se pelu aye wa pelu ise wa pelu ile wa Oluwa je kari anuba Oluwa je ki anu fun lori oro wa je ki anu fun lori oro wa je ki anu fun ni oruko Jesu Olugbala nitori ti Oluwa ti anu si ise ni oruko Jesu Olugbala Oluwa je kari anuba emi awon woni je kari anuba apata Israeli je kari anuba emi awon woni je kari anuba ayeraye ninu awon ohun je kari anuba ah Olorun wa je kari anuba Jesu Christi Oluwa wa oni ki o si pusi fun wa ki o si pusi fun wa Oluwa si orun ibukun nla fun mi ni ose yi ninu ose tutun ti mo wo yi arugbo ojo si orun ibukun nla fun mi Psalm 16 verse 8 oni emi ti gbe Oluwa ka iwaju mi ni igba gbogbo nitori o wa ni owo otun mi ati yo si mi ni epo mi Oluwa ninu ose ti mo wo yi baba ayeraye si orun ibukun nla fun mi orun ibukun nla Oluwa jo si fun mi orun iranlowo nla Oluwa jo si fun mi orun igbedide nla Oluwa jo si fun mi orun alujo nla Oluwa jo si fun mi Oluwa pusi ise owo mi ko bukun fun mi lopolopo ninu ose yi ninu ose ti mo wo yi bibeli so pe ni yo si pusi fun wa ah Olorun bukun fun mi Oluwa si orun ibukun nla fun mi o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Olorun to po ni ipa ati agbara ninu ose ti a wo yi ni oruko Jesu orun ibukun nla Oluwa jo si fun wa ni oruko Jesu Christ ti Nazareti orun ibukun nla Oluwa jo si fun wa ni oruko Jesu Christ ti Nazareti orun ibukun nla Oluwa jo si fun wa ninu ose tutun ti a wo yi ni oruko Jesu Olugbala Oluwa bukun ise wa Oluwa bukun ile wa Oluwa bukun aye wa Oluwa je ki orun ibukun si fun wa ati emi atawon omo ti o fun mi atoko ati gbogbo prayer waste room members ati gbogbo interpreters pata lori program ni oruko Jesu Olugbala Oluwa je ki orun ibukun si fun wa orun ibukun la Oluwa jo si fun wa orun ibukun la Oluwa jo si fun wa orun aluyo la Oluwa jo si fun wa orun igbedide Oluwa jo si fun wa orun aluyo Oluwa jo si fun wa ni oruko Jesu Christ Oluwa je ki orun ibukun la o si fun wa Jesu Christ Oluwa wa oni ki o si se oju re ki o mole si wa lara Oluwa se oju re ko mole si mi lara atemi ati ile mi Oluwa se oju re ko mole si wa lara baba ayeraye ma ja rin sewu ma ja bo sinu ewu ma ja sirin ma ja sije ma ja simu ma ja siso ma ja jo eni to wa fun ibi Oluwa se oju re ko mole si wa lara atawa ati ile wa Oluwa se oju re ko mole si wa lara o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christ ti Nazareti Olorun to po ni ipa ti agbara
Olu a shoju re ko mole si wa lara atawa atawa mo ti o fufu wa atawa atoko ataya ati gbogbo ayan fe to yi wa kakiri ati gbogbo ti ani tun mi ati ti omi Olu a shoju re ko mole si wa lara gbogbo interpreters lori program yi arugo to shoju re ko mole si wa lara emi awon wo ni shoju re ko mole si wa lara ni oruko Jesu Olubala Olu a shoju re ko mole si wa lara emi awon wo ni abe oni Olu a shoju re ko mole si wa lara apata ye laye shoju re ko mole si wa lara Olu a shoju re ko mole si wa lara ni oruko Jesu Olubala Olu a shoju re ko mole si wa lara Jesu Kristi Oluwa wa iko ninu ori iwe CS wi pe pelu mi ni bi ti mo lo ko mi lohun temi o se pase ero atoro mi je ki emi re pelu mi Oluwa ninu ose yi Oluwa ti emi re pa mi rin ire ajo ti Olorun ba fi emi re pa wa rin ire ajo ki o to wu yo ti mu wa gbo pupo ninu awon irin ajo ti awon eniyan rin to yori si iku fun won nitori pe won ri emi itoni lati to won sona ni pupo ninu won tun wa ni emi itoni o tun wa ya lagidi ni opo igba ki se ohun gan la ma gbo boye o ye ka rin irin ajo kan o le to time to ye ka lo ki nu wa daru eyan le be si ma porch ori le ma foyan o le ma re eyan orun le be si ma ku eyan nitori pe olohun ti mo wi pe bi ti eni nlo ewu wa nibe sugbe eyan mi ani ma lo ogun ma tin ba ma fi lo tin ba ma fi debe ma wa oke opolopo igba ni olorun ma nba wa soro sugbe eyan mi a ma reti igba to ma gbohun leti e tabi igba to ba ma riran olorun a ma mu idiwa ati idena wa ni opolopo igba wi pe ki a ma ba rin sinu ewu o le je ki moto ta fe gbe jade o le je ki taye ejo a le ma tete re ni to ma ba wa se olorun a ma dile wa ni opolopo igba sugbon a ki mu wi pe lati odo olorun ni eyan mi wa to je wipe o le je wipe ibi to n lo yen won ti poison o nje abi won ti poison drink de won lo ma wa o le je gba yen wa ti mura tan omi le da saso epo le da si eniyan le dede yo suru nkan kan le sele teniyan fi ma mo wipe olorun o fe ko n lo sibi nígbà mi a lè fẹ́ tètè kọjú láti travel ká ti tètè jẹ́lì in the morning ìdíwọ́ àti ìdènà kan lè wá nítorí wípé ọlọ́run fi ẹ̀mí rẹ̀ bá wá rin ìrìn àjò ni ó wá kù sí ọwọ́ èmi àtẹ̀yìn láti understand nígbà tí ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀ ẹ jẹ́ ké pe ọlọ́run àwọn ọmọ ogun bàbá ayérayé fi ẹ̀mí rẹ̀ bá mi rin ìrìn àjò ki má ba bọ́ sínú ewu ki má ba jọ ẹni tí wọ́n wá fún ibi kórí mi má ba gba ìbọ̀dẹ̀ kí ìṣẹ̀dá mi má ba gba ibi ẹ̀mí àwọn wòlíì fi ẹ̀mí rẹ bá mi rin ìrìn àjò ní gbogbo ìrìn àjò mi láyé olúwa fi ẹ̀mí rẹ bá mi rin ìrìn àjò arúgbó ọjọ́ ẹ̀mí rẹ má jò dágbére fún mi o fi ẹ̀mí rẹ bá mi rin ìrìn àjò kí má bàa bọ́ sínú ewu iwájú yìí kí má bàa ṣubú sínú ìdánwò yìí arúgbó ọjọ́ fi ẹ̀mí rẹ bá mi rin ìrìn àjò kí ìjì yìí má bàa tún jà mí olúwa fi ẹ̀mí rẹ bá mi rin ìrìn àjò tí ọlọ́run bá fi ẹ̀mí rẹ bá wa rin ìrìn àjò a máa ní ìkíyèsára àwọn ọ̀rọ̀ kan wà tá a gbúdọ̀ fèsì sí torí ta bá fèsì sí kan bàjẹ́ mọ́mí àwọn ọ̀rọ̀ kan wà tó já wípé tí wọ́n bá sọ àmà gbúdọ̀ fèsì àmà gbúdọ̀ dáhùn torí ta bá dáhùn ó léwu fún àwọn ọmọ wa ó léwu fún àwa fúnra wa
awon igbese kan wa to ja bi beta ba gbe at the end of the day ma dey regret ṣugbọn ti olorun ba fe bi re ba wa rin irin ajo yo ma to wa yo ma ko wa arugbo do fi emi re ba mi rin irin ajo ni gbogbo irin ajo aye mi laye oluwa fi emi re ba mi rin irin ajo ma fi mi sile ma je darin irin ajo aye mi arugbo do ma je darin irin ajo aye mi fi emi re ba mi rin irin ajo o ya dura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christ ti nazareti arugbo ojo abe o oluwa fi emi re ba wa rin irin ajo ni oruko jesu olubala ni gbogbo irin ajo aye wa laye oluwa fi emi re ba wa rin irin ajo ni oruko jesu olubala oluwa fi emi re ba wa rin irin ajo ni oruko jesu olubala oluwa fi emi re ba wa rin irin ajo ni oruko jesu olubala ni gbogbo irin ajo aye wa laye emi awon woli fi emi re ba wa rin irin ajo oluwa fi emi re ba wa rin irin ajo jesu christi oluwa wa jesu oluwa wa oluwa dari oro okun si ni ni orikun mere rin agbaye oluwa run angeli re wobe ni biti ibukun temi oluwa yemi wa oluwa jo gba jade fun mi bibeli wi pe wa la ma jo oro awon kefili oluwa ninu ose yi mu mi mu omu awon ba arugbo ojo ninu ose yi mu mi je wara awon boro kini ninu ose yi oluwa olorun israeli ko bire si mi oluwa ko bi rorun si mi mommy daddy ti oko ati yawo ba to nde ti awon mejeji ti won ba ko ibi re si ara won ile yen ma pada tu kalasti to ba je wi pe baba ni o ko bi re si omo o se se ki irin ajo omo yen ko fe da bo si je iya ni o ko bi re si omo to je pe ko si nkan to omo yen ma se ko ni support omo yen boya bi somo ti nilo owo to so fun pe won ni nkan to won fe fi ran lowo ibi ti omo ti nilo adura to lohun raye ko lo ma sa ile aye are fun ra ah omo yen mo lara wo oluwa ni ose yi ko bi re si mi rongeli re wo origun mere rin agbaye nibi ti ibukun ti mi wa oluwa jo gba jade fun mi ninu ose yi oluwa mu mi mu omu awon ba mu mi je wara awon poro kini ninu ose yi arugbo ojo mu mi mu omu awon ba mu mi je wara awon poro kini oluwa ko bi rorun si mi o ya dura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christi ti nazareti olorun to po ni ba ti agbara be o ninu ose yi ni oruko jesu olugbala oluwa ru awon angeli re lo origun mere rin agbaye nibi ti ibukun ti wa wa nibi ti eto wa wa oluwa jo gba jade fun wa ninu ose yi oluwa ko bire si wa atemi atawon mo ti fun mi atoko ati gbogbo awa pray your way through members gbogbo awon interpreters lori program yi ni oruko jesu olugbala oluwa ko bire si wa ninu ose yi oluwa ko bire si wa a fe ri olona iyanu a fe ri olona ta o gba ri ori ni oruko jesu olugbala oluwa ko bire si wa arugbo jo ko bire si wa emi awon woli ko bire si wa apata yiraye ko bire si wa ayiraye ko bire si wa ni oruko jesu olugbala oluwa ko bire si wa oluwa ko bire si wa ninu ose yi a fe ri o ni ona ta o gba ri ori arugbo jo a fe ri o ni oruko jesu olugbala oluwa ko bire si wa oluwa buku fun wa oluwa buku fun wa oluwa buku ise owo wa oluwa buku ile wa oluwa buku aye igbagbo wa jesu christi oluwa wa jesu oluwa wa eja so fun olorun oluwa lowo eni ti eto mi wa to nbinu si mi oluwa fi owo agbara re gbe to mi fun mi lowo e lọ́wọ́ ẹni tí ẹ̀tọ́ mi wà tó ń bínú sí mi ẹ̀mí ọlọ́run ló ní ká gba àdúrà yẹn lọ́wọ́ ẹni tí ẹ̀tọ́ tèmi wà lọ́wọ́ ẹni tí ìbùkún mi wà ṣùgbọ́n tó ń bínú sí mi ẹni tó yẹ kó àpúrúvù ìwé contract yìí ṣùgbọ́n tó ń bínú sí yín kí ọwọ́ ọlọ́run kò tí ṣiṣẹ́ ẹni tó yẹ kó ti fún yín ní owó tẹ máa fi bẹ̀rẹ̀ business ṣùgbọ́n tó ń bínú sí yín ọwọ́ ọlọ́run kò gbà fún yín lọ́wọ́ ẹni tó yẹ kó gbé yín dìde ṣùgbọ́n tó ń bínú sí yín agbára ọlọ́run kò ti ṣiṣẹ́ olúwa ọlọ́run israeli lọ́wọ́ ẹni tí dìde mi wà
ṣugbọn to nbinu si ni owo agbara olorun o ya ti sise jeje mo wi pe edi adura ma mu awon eniyan edi adura o ma mu awon eniyan ati seto ko to wo wi pe ah mi de fe help you but mi sha mo emi to sha push mi to ni ki lo help you oluwa lowo eni ti igbedide mi wa ṣugbọn to nbinu si ni je ke di adura bi o mu ni aro yin owo agbara olorun o ya ti sise mommy eni ko wa ni bi ise yin o ye ko ti approve letter promotion yin ṣugbọn nbinu si yin be si ki a fi eri ato yaya da yin lo e karo e akushiano ṣugbọn te ba pe yin da te lo iwo mi ni je ko kuro ni bi to wa yin mommy awon kan wa eto yin wa ni owo won ohun to wa lowo won ki se ti won ti yin ni ti won ba yonde fun yin itan yin yi pada si rere e wo ije je mo wi pe eto iyawo ma nwa lowo oko nigba mi oko ede le ma binu si pe ki ikunle ki ni ki ikunle gbo je fun mi ti ba ti bi se de ki yan ogi mo fe ko ma kiss mi ki kiss mi ko si ni fenu ara e so fun yawo yi ha wa tori ti pe ohun to ye ko se fun yawo ko ni se ijeje mo wi pe olorun le gba fun yin ni owo e je dede ji laaro ojo kan ni e si kunle ese mejeje e ki he ta lo ko e ko se ni to ko mi nitori pe owo olorun lo wa lenu ise baba ye raye mo be o eni ti e to mi wa lowo e to nbinu si mi oluwa fi agbara re gba fun mi ni owo e ni owo e ki se ti e eto mi ni oluwa fi owo agbara nla re gba eto mi fun mi lowo e o ye adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu kristi ti nasareti olorun to po ni pa agbara lowo eni ti eto mi eto awon omo ti o fi fun mi eto oko mi eto gbugbo awon prayer always through members eto gbugbo awon interpreters lori programming lowo eni ti eto wa wa ṣugbọn to nbinu si wa oluwa olorun israeli o ya lo gba eto wa fun wa owo agbara olorun o ya lo fi gba fun wa ni oruko jesu kristi ti nasareti eni to ye ko bu owo nu iwe igbega wa ṣugbọn to nbinu si wa owo olorun o ya ti sẹnu iṣẹ ni oruko jesu olubala eti adura wa o ya ko mu won ni aro yi ni oruko jesu olubala eti adura wa ko mu won ni aro yi jesu kristi oluwa wa jesu oluwa wa a fe gba ni igba meji si baba mi ati olorun mi ṣanu fun mi ni ero yi o lati gba mi ni te ba ti ṣe program yi mu fi ijọnu olorun bẹyin ejo ṣe bẹ e mo wi ta ṣe bẹrẹ lori page ni pupọ ninu awọn eyan ti mo wi pe command the money wipo ori pray your way through ni ati ṣe bayi ejo mu fi ijọnu olorun bẹyin e ba mi ṣe program yi as many times as possible o ni sọ pe ki jesu jọba kesu jọba ko ṣeṣe esu ti fail already satani ti fail agbaya kuku ni arekereke kódà nǹkan orúkọ ba nǹkan jẹ́ ló ń bá kiri lẹ́lẹ́kejì ẹja képe ọlọ́run israeli baba ayérayé talẹni tí ìgbéga mi wà lọ́wọ́ ẹ̀ talẹni tí ẹ̀tọ́ mi wà lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n tó ń finú ń bá mi jà èdè àdúrà mi olúwa jó mu láàárọ̀ yìí olúwa gbẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ ẹ̀ ẹ̀dẹ̀ma give testimony o kí ọ̀sẹ̀ tó parí ẹnìyẹn fúnra ẹ̀dẹ̀ma pè yín á dẹ̀ yọ̀ǹda nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ fún yín bẹ́ẹ̀ ni olúwa ọlọ́run àwọn ọmọ gbúrí ẹ̀mí àwọn wòlíì wípé ní ọ̀sẹ̀ yìí ni wọ́n máa yọ̀ǹda nǹkan tó wà lọ́wọ́ wọn fún yín kò wúlò fún wọn ohun tí wọ́n fi ń jẹ yín níyà yẹn kò wúlò fún wọn ṣùgbọ́n arúgbó ìgbàanì wípé òun máa gbà á fún yín ní ọwọ́ wọn èèyàn kan ó máa pè yín kì tí ẹ ń ṣẹni tẹ ẹ fọkàn sí rárárárárá ṣùgbọ́n òun ló wà ní ìdí wípé wọn ò jẹ́ kí nǹkan bọ́ sí fún yín kì í ṣẹni tẹ ẹ rọkàn sí rárárárá ẹ ti wọn ò lè sọ fún yín kẹ ẹ gbàgbọ́ wọn ò lè sọ fún yín wípé ẹnìyẹn ló wà ní ìdí ọ̀rọ̀ yín kẹ ẹ fà gbàgbọ́ òun dẹ̀ ni
ohun lo fi enu e to fi ti le ku mo yin sugbon rugbo to wi pe ki ose to pari o le ma give testimony o le ma give testimony o oluwa olorun isfeli lowo eni ti e to bi wa sugbon to fi inu ba mi ja lowo eni ti igbedide bi wa to fi inu ba mi ja oluwa lo gba e to mi fun mi lowo e iwo olorun to npe ibi giga lowo eni ti igbedide mi ati iserere mi wa lara awon eko to fi ko wa ninu ijo CAC won ni ti aban wa ninu ibadi adura ti iranse olorun wole won ni ami wi bi adura wa gba ni ami wi bi adura wa gba ni mo ri kan mo awon baba mi ti won wole e so fun olorun isteli baba yeraye lowo eni ti eto ati ibukun mi wa lowo eni ti igbedide mi wa ko fi inu ba mi ja oluwa fi owo agbara nla re gba fun mi ni owo e ki o le di e ri fun mi oluwa fi owo agbara nla re gba fun mi o ye adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christ ti nazareti lowo eni ti ibukun mi wa atemi atawon mo ti o fi fun mi atoko ati gbogbo awa altar of prayer men oh god ati gbogbo awa pray your way through members ni oruko jesu olugbala pelu gbogbo awa interpreters for the programming lowo eni ti ibukun wa wa lowo eni ti igbedide wa wa ni oruko jesu olugbala oluwa lo gba eto wa fun wa lowo eni ti eto wa wa sugbon to fi inu ba wa ja to fi inu ba wa ja ni oruko jesu eti adura wa ni aro yi oluwa jo mu won oluwa gba eto wa fun wa lowo won arugbo to gba eto wa fun wa lowo won jesu christi oluwa wa lele kete je ka kepe olorun israeli baba yiraye lowo eni ti eto mi wa to fi pon mi loju lowo eni ti eto mi wa to fi pon mi loju to fi ni mi lara oluwa fi owo agbara re gba fun mi lowo e eto mi o wulo fe ni sibe o de fi pon mi loju letter promotion ima ko wulo fun won contract to ye ko approve fun yin won le se eyin le se sugbon nitori bi pe won fi inu ba yin ja se ri owo business yin o wa lowo oko yin owo te ma fi te ma fi bere business yin o wa ni owo oko yin ko se nkan ton fi se funny enough won ti e se rede be won de mo ko sibe sugbon ti adura yin ba gba a pe yin wa pa yin lerin se ri arakunrin yen eto yin to wa lowo yin ko wulo fun each time ti oko yen ba lo si wipe eto yin wa ni owo ohun aye de ma nja o sugbon o n fi inu ba yin ja igba adura yi dada arugbo igba ni wipe o ma gba jade o lo ma gba jade e gba adura yi dada mi mo bi te ti n reti nkankan to dabi n fale olorun fe gba jade fun yin eyin ni ki e fi okan kan kepe olorun ni aro yin oluwa lowo eni ti eto mi wa sugbon to n ba mi ja oluwa lo fi owo agbara re gba eto mi fun mi lowo lowo eni ti ibukun mi wa igbedide mi wa sugbon to n fi inu ba mi ja ran agbara re lo si odo re ki o le yo de eto mi fun mi baba yiraye ni ose yi mo fe ni o ni ose yi mo fe ni eri rere olohun saanu fun mi lowo eni ti eto mi wa ah thank you jesus eni kan wa nibi ni aro yi o ma n wuyi ke se ke gba bi contract ke sise contract sugbon e gba ri ise to wuyi ni pe ke ma gba contract sugbon ona e o si fun yin ri arugbo ojo ni pe ki n so fun yin
won ma fi ise kan lo yin loju ti yin e ma wo pe ise kekere ni okay je ki lo bi example boya yin tin ronu wi pe e fe gba contract pe kon ni ke se onu won dede pe yin pe ke distribute toiletries nkan ti mo so ye yin won ma pe yin ṣugbọn kan to ma fi lo yin ma fe kere loju yin mo fi oruko olorun pe yin e gba nitori ibe ni igbedide yin ti ma bere ibe ni igbedide yin ti ma bere be ni oluwa olorun awon ogun yi ohun to ma fi lo yin yen ejo mo pe yin ni egba o fe dabi ketra to le se rice to le koyan to le se ton dede pe ton ni ko wa se small shops ni kan la fe o le ma wo pe ru ise kise wo ni ejo egba o nitori ibi ti e pe ni kekere yen ibe ni igbedide yin ti fe bere papa yiraye lowo eni ti ibukun mi wa ṣugbọn to fi n pon mi loju oluwa lo gba fun mi lowo e lowo eni ti iserere mi wa ti igbedide mi wa to n fi inu ba mi ja olorun mo pe o lo ba mi gba fun lo gba fun mi ni owo e ti adura mi jo mu ni aro yi je ko yonde to mi fun mi o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu kristi ti nasareti olorun to bo ni pa ti agbara lowo eni ti ibuku wa wa eto wa wa igbedide wa lowo eni to wa ṣugbọn to n fi inu ba wa ja ni oruko jesu oluwa lo gba fun wa arugbo ojo lo gba fun wa oluwa gba eto wa fun wa oluwa gba eto wa fun wa oluwa gba eto wa fun wa baba ayeraye abẹ o oluwa gba eto wa fun wa oluwa gba ibuku wa fun wa oluwa gba eto wa fun wa oluwa gba ibuku wa fun wa ni oruko jesu oluwa gba eto wa fun wa oluwa gba ibuku wa fun wa jesu kristi oluwa wa psalm 67 verse 1 o ni ki olorun ki o ṣaanu fun wa ki o si bu si fun wa ki o si ṣe oju rẹ ki o mọlẹ si wa lara praise the mighty Jesus ni ọsẹ tuntun ti a bẹrẹ yi ọrọ ti a fẹ fi rin ìrìn àjò ọsẹ yi òun ló wà nínú psalm 67 verse 1 yi ọrọ ti o ma ṣiṣẹ fun emi atẹyin ni ọsẹ yi òun ló wà nínú psalm 67 verse 1 ó ní kí ọlọ́run kí ó ṣàánú fún wa bíbélì wípé ó ní èmi yóò ṣàánú fún àwọn tèmi yóò ṣàánú fún another bible verse wípé ó ní nítorí àánú ṣògo lórí ìdájọ́ ó wá ní kí ọlọ́run kí ó ṣàánú fún wa tí ọlọ́run bá ṣàánú fún wa àwọn ilẹ̀kùn idẹ tí ó tì àwọn ilẹ̀kùn irin tí ó tì gbogbo ẹ̀ ló máa ṣí ó ní kí ọlọ́run kí ó ṣàánú fún wa tí èmi àtẹ̀yìn bá rí àánú ọlọ́run gbà tí àánú ọlọ́run bá ṣiṣẹ́ fún èmi àtẹ̀yìn ta ni ó lè dojú ogun kọ wá tí èmi àtẹ̀yìn bá rí àánú ọlọ́run gbà tí àánú ọlọ́run tó fọ̀hún fún wa ta ni ẹni tí ó lè dá wa dúró tí èmi àtẹ̀yìn tí ọlọ́run bá ṣàánú fún wa ní tòótọ́ kò sí ewúkéwu kò sí ohun ìjà kankan tí wọ́n ṣe sí wa tí yóò ní ipa lórí wa májẹ̀mú ọlọ́run fún ayé èmi àtẹ̀yìn ní ọ̀sẹ̀ yìí ni ó wà nínú psalm 67 verse 1 yìí ó ní kí ọlọ́run kí ó ṣàánú fún wa kí ó sì bù sí i fún wa tí ọlọ́run yóò bá wá bù sí i fún èmi àtẹ̀yìn a gbúdọ̀ gbin kankan àgbẹ̀ tó bá máa jẹ iṣu ó gbúdọ̀ fi èpù iṣu sínú ilẹ̀ àgbẹ̀ tó bá máa jẹ àgbàdo àgbẹ̀ tó bá máa jẹ àgbàdo ó gbúdọ̀ kọ́kọ́ fi àgbàdo kan sínú ìwo ilẹ̀ kí ni ọlọ́run fẹ́ bù sí ní ọwọ́ èmi àtẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí ṣé kì í ṣe ọ̀lẹ oorun díẹ̀ sí ògbé díẹ̀ sí ìkáwó kò pọ̀ láti sùn díẹ̀ sí kí ló tó wà lọ́wọ́ wa tí ọlọ́run fẹ́ bù sí ní ọ̀sẹ̀ yìí
ti olorun yo ma bu ku emi ate ya gbudo ti alapon ki lo ta gbi ti olorun fe bu si se ati gbi rugbi fe se ati gbi ti alafia se agbi rugbi ronlowo se agbi rugbi anu debi ti anu yo fi wu fun wa debi ti oju rere yo fi wu fun wa ti emi ateyin yo ba kore ohun ko agbudo gbi nkankan kini olorun fe bu si ni owo emi ateyin ni ose yin se ki se joyin keyan ma bo oruko awon eni eleni je se ki se ohun le emi ateyin gbi se ki se bo ba opa bo ba oku lese le emi ateyin gbi se ki se epe egun oro odi se ki se ohun le emi ateyin gbi ki lo ta gbi ti olorun fe bu si ni ose yi erongba kan wa yen jeje mo wi pe irugbin ni ero kan wa yen jeje mo wi pe irugbin ni ki lo ti emi ateyin ti fi okan wa gan gbe ti olorun yo bu si ni ose yi ninu ise wa yen ki lo ta ti gbi sinu e ti olorun fe bu si ninu igbeyawo wa ki lo ti a ti gbi sibe ti olorun fe bu si ninu gbogbo ti o ni se pelu aye wa yika ti agbegbe wa ki lo ti a ti gbi ti olorun fe bu si ninu aye awon eyan gan to yi wa kaakiri awon ti won ni to wa awon ti won lagbara to wa ki lo ti a ti gbi sinu aye wa aye won ti olorun fe bu si e ma gbagbe ohun ti a ba gbi ni olorun yo bu si e gbi nkankan sinu ile lo sibe le fe lo ka tomato e gbi nkankan sinu ile lo sibe le fe ka agbado e gbi oko won ede ni ireti wipe e fe ka a gbudo mo ohun ti a fe gbi ninu ose yi gan se irugbin alaafia ni mo fe gbi se irugbin ìrànlọ́wọ́ ni mo fẹ́ gbìn se irugbin àánú ni mo fẹ́ gbìn ẹ má gbàgbé bíbélì sọ pé ó ní fún aláàánú ni èmi ò fi ara mi hàn ní aláàánú ó túmọ̀ sí wípé tí a bá gbìn àánú dandan ni wípé ká káàánú fún ẹni tí ó dúró ṣinṣin ni èmi ò fi ara mi hàn ní dídúró ṣinṣin tí a bá dúró níwájú ọlọ́run wa tí a yẹ tí a wá nǹkan míì mọ́ tí a fi ewé àti egbò kún ó máa fi ara rẹ hàn ní ẹni dídúró ṣinṣin ó wá ní fún ọlọ́kàn wíwọ́ lòun ó fi ara òun hàn ní òróró kí lèmi àtẹ̀yìn gbìn nínú ọ̀sẹ̀ yìí tí ó lè mú ìbùkún ọlọ́run wá sórí wa kí ni ohun tí èmi àtẹ̀yìn gbìn ní ọ̀sẹ̀ yìí tí ó lè mú kí ọlọ́run ṣàánú fún wa nítòótọ́ kí ni ohun tí èmi àtẹ̀yìn gbìn ní ọ̀sẹ̀ yìí tí ó lè mú kí ọlọ́run bù sí iṣẹ́ ọwọ́ wa ṣé tó bá bù sí iṣẹ́ ọwọ́ wa ṣé ohun tó máa múnú wa dùn tàbí ohun tó lè pa inú ẹni jẹ́ kí nìkan tèmi àtẹ̀yìn gbìn a gbọ́dọ̀ wà kíẹ́fù pẹ̀lú ohun tí a ń gbìn tá a ń fẹ́ kí ọlọ́run ó bù sí ó ní kí ó sì bù sí i fún wa ó túmọ̀ sí wípé tí a bá gbin èso àlàáfíà dandan ni pé kó bù sí i fún wa kí àlàáfíà kó àlàáfíà wa kí ó di púpọ̀ tí a bá fi akíkanjú tí a fi àápọn tí a fi kún iṣẹ́ wa dandan ni pé kó bù ẹ̀ wọ́n ní God bless your hustle dandan ni kí ó bù sí i fún wa you cannot just be sleeping in your house kó máa retí áńgẹ́lì tó máa máa gbóúnjẹ báyẹn kẹ máa retí ẹyẹ ìwò tó máa gbé ẹja tó máa gbé ẹran àtomi wá a gbúdọ̀ jí alákíkanjú a gbúdọ̀ jí ọ̀lẹ́ nínú gbogbo tí a ń ṣe even as a minister of God tá a bá jí ọ̀lẹ́ kí ni ọlọ́run fẹ́ bù sí ní ọwọ́ wa as a minister of God tí a bá kọ̀ láti bùkún ayé àwọn ènìyàn láti gbin èso àlàáfíà èso rere èso ìbùkún sínú ayé àwọn ènìyàn kí ni ọlọ́run fẹ́ kí ni ó fẹ́ bù sí fún wa kí ló fẹ́ wù fún wa
ma je mo olorun fun aye wa ni ose yi ohun lo wa ni Psalm 67 verse 1 yen ibukun olorun God's blessing nigba ti a ba gbe ta nreti eso inko le sele be agbudo kokko gbe ohun ti a gbe la nreti eso le lori nigba ti a ba ngba adura a ngbe ni nigba ti a ba ngba adura se la ngbe nigba ti adura ti a gba yen to ba wa di eri fun wa nigba yen lo wu to tu eso fun wa ki la ngbe kini ohun ti a ngbe ki olorun ki o saanu fun wa ki o si bu si fun wa ki o si se oju re ki o mole si wa lara ti oju olorun ba mole si emi ateyin lara fun ra re ni yo ma to wa ha iwe oni samu so pe ni yo fi ese wa le ona yo si ma fi oju re ba wa lo iwo ni sami oni mo gbe olorun mo ti gbe oluwa ka iwaju mi nitori pe wa ni owo to mi ake yo si mi ni ipo yo ma fi oju re ba wa yo ma fi oju re to wa lo nitori pe yo ti ri iwaju wa ki a to debe a ti pa ona mo fun wa a ti pa ona mo fun wa ti mu gbogbo ewu kuro ni ona wa ma je mu olorun niyi fun emi ateyin ninu ose yi sugbon ti ibukun olorun yi yo ba se si wa lara ni toto Deuteronomy 28 verse 1 oni yo si se bi eyi ba fara pale gbo ohun oluwa olorun yi ti mu pa lase fun yin loni ti ibukun olorun yi yo ba se si wa lara a gbudo fara pale fun olorun wa agbudo farabalẹ fun agbudo gbiyanju lati mu olorun lowo dani irin ajo eje ki o mu wa lowo dani nitori pe ti a ba mu lowo dani anytime la le ju owo esile sugbon to ba mu wa to mu wa lowo dani yo ba wa rin irin ajo na lona ti o fi pe wa agbudo se ife olorun lara awon ti o mu ki ibukun re se mu wa lara niyi sise ife olorun ririn ni ilana e mumu ipinu re se awon nkan ti a le se niyi sisa fun awon ise ti bibeli ti so oro nipa asiko to ye ke gbajumo ise yin e ma kuro ni shop yin lo si shop oni shop lo ma rojo asiko to ye ke ma fi gba adura e ma fi joko ti game e ma fi joko ti social media asiko to ye ke ma fi se research lori business yin mami e ma fi ma lo si party ibi oni waasu yen so pe ni ohun gbogbo ni igba ti asiko wa fun ati ise gbogbo ni abe ohun nigba ti a ba ti reti ibukun olorun awa funra wa gan ni sese nitori ohun ti a ba gbe ni o ba wa bu ni o ba wa mu jade asiko to ye ko ma kawe bi omo ile iwe ma fi ma wo bolu ma fi ma gba bolu asiko to ye ko ma fi kawe ma fi sun sa asiko to ye ke fi ma wo bi business yi se ma tesiwaju e ma fi ma soro politics asiko to ye ke ma fi wo kini mo le se to le mu ki business mi tun gberu kini kan ti mo le se kini kan ti mo le fi kun business mi asiko to ye ke ma fi se iyen ti olorun ma le fi bukun ise owo yin to ma le fi bukun erongba okan yin sa e ma fi joko ti social media yo si se bi awa ba farabalẹ gbun oluwa olorun wa o ni gbogbo ibukun wonyi yo si se si wa lara yes ma je mu olorun niyen fun aye wa sugbon ti a ba ma je igbadun ibukun olorun a gbodo koko se ife re a gbodo sa fun awon nkan to le bi ninu a gbodo sa fun awon nkan ti o fe a gbodo ma se ohun ti o fe nipa fifi aye wa fun jesu oluwa
jije won re ni oluwa ti olugbala ki se nkan buburu ifun ti ran se olorun to ba tu wa ri dedicate aye e fun jesus oluwa nitori bibeli wi pe buburu ni gbogbo ojo o ni ki a ma ra igba pada akainiye igba ni an subu kuro ninu ife olorun irede ni yi ta fi gbudo ma se ayewo ara wa se mo si wa ninu ife christi so on to fe ni mo nse a gbudo ma check and balance ki ibesi aye wa ninu aye ko le ni itumo ki a le pada si odo eleda wa simi ni ikeyin ki olorun ko bu si oro re eja so fun olorun oluwa ninu ose yi ro mi lowo lati se o ti o to ni ni ajo aye mi laye oluwa ro mi lowo lati se o ti o fe lati se o ti o to ki ona ma ba di mo mi ki ona le la fun mi ko le ba mi rin irin ajo mi oluwa ro mi lowo oh yeah dura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christ ti nazareti baba wa ti olorun wa be oluwa ro wa lowo lati se ife re lati rin ni ona re lati so ti o wu o ni oruko jesu oluwa ro wa lowo aye raye ro wa lowo oba won ba ro wa lowo oluwa oluwa ro wa lowo eni la steady ro wa lowo oluwa ro wa lowo oluwa ro wa lowo jesu christ oluwa wa oluwa gbogbo imo buburu ti orufi o nipa mi ojo majo fohun re jade gbogbo imo buburu ti orufi oni pa mi ojo majo fo le lori o ya dura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christ ti nazareti olorun to po ni gbati agbara be o gbogbo imo buburu ti orufi oni pa wa ojo majo fo le lori gbogbo imo buburu ti orufi oni pa wa ojo majo fo le lori ni oruko jesu christ ti nazareti ojo majo fo le lori ojo majo fo le lori ojo majo fo le lori jesu christ oluwa wa e ja so fun olorun oluwa larere mi iran rere mi ero rere mi oluwa je ki ojo fun le lori je ko di eri la fun mi o ya dura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu olorun wa gbogbo alarere wa iran rere wa ero rere wa oluwa je ki ojo fun le lori oluwa je ko di eri la fun wa ni oruko jesu olubara oluwa fi aye gba ero rere wa lati wa si imuse ni oruko jesu christ ti nazareti oluwa fi agbara fun ero rere okan wa lati wa si imuse jesu christ oluwa wa e ja so fun olorun israeli oluwa buburu gbogbo ti mo beru oluwa ma jo de ba mi o buburu gbogbo ti mo beru lori aye mi lori omo lori oko lori ise lori ile mi lori ojo la mi o buburu gbogbo ti mo beru oluwa ma jo de ba mi o ya dura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu olorun to po ni ba ti agbara o buburu gbogbo ti a beru ni oruko jesu oluwa ma jo de ba wa ni oruko jesu christ ti nazareti o buburu gbogbo ti a beru arugbo ojo ma jo de ba wa o buburu ti a beru lori omo lori oko lori ile lori lori ise wa oluwa ma jo de ba wa jesu christ oluwa wa oluwa so ile mi di negotiate ti bi kiwo arugbojo so ile mi di legosheni ti bi ki wo engeli apanirun majo wo ile mi o ya dura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu olorun to po ni ba ti agbara be o ni oruko jesu oluwa so ile wa di legosheni ti bi ki wo engeli apanirun majo wo ile wa agbare ku majo ya ile wa ese ofo majo ya ile wa kerepe ku majo fo si ile wa ni oruko jesu oluwa salabo lori wa oluwa je ki abo re daju lori wa jesu christi oluwa wa ejo e ba mi gba adura yi fun gbogbo awon yoruba leaders e ba mi so fun olorun ki ba awon ika eniyan ma se bori won ejo e ba mi gba adura ye okay awon agitators e ba mi so fun olorun gbogbo awon agitators ni ile yoruba olorun ba mi salabo lori won ẹni kò kàn yín àbí ó kàn wá gbàdúrà fún ire jerusalem àwọn tó fẹ yóò ṣe rere ṣe ti ẹ̀rẹ́ àwàta wà nàìjíríà yìí ẹ jẹ́ àgbà ẹ jẹ́ àgbà àkúrẹ́ máa ń pa òwe kan ẹ má bínú ẹ̀yin mọ́mí ẹ̀yin dájú pé mo pa òwe níwájú yín àfọ̀ èèyàn kan yẹ kan mú kùdé rí ọmú kùdé ṣá nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn nàìjíríà o sẹ́rí wọ́n ní àwọn tí wọ́n ń ta nǹkan tẹ́nu ń jẹ wọn kì í kùtà ní nàìjíríà ń sìn wọ́n ti ń kùtà o wọ́n láwọn tó ń ta nǹkan tẹ́nu ń jẹ wọn kì í kùtà ní nàìjíríà ń sìn wọ́n ti ń kùtà o
Oluwa gbogbo awon ayanfe ti won fe ominira fun awon ayanfe re ni orilede Nigeria. Oluwa je ki abo re daju lori won. Gbogbo awon eniyan rere ti won fe alaafia fun awon ayanfe re ni orilede Nigeria. Je ki abo re daju lori awon ati ile won. Owo ika eniyan majo pa won, owo ika eniyan majo te won. Ni Tuesday 2 weeks ago, 14 days ago, e ma gbagbe pe bi mo se dori program ni ko ye ki n wa pe tori ipa mi o ti gbe pe tori iran ti mo ri lo je ki n wa eyin te wa lori program nigba yen mo ni e je ka gbadura fun iji lojo yen a gbadura iji iran meji ni mo ni pe Olorun fi han mi. Mo ni bi mo de se ji mi o le sun. Mo ni mo ri bi pe iji bi awon kan o gbe won ti se ati se a. Iji bi awon kan fa won laso ya. Mo le je ka gbadura papa julo fun body of Christ. Ki iji ma ba ja. O dupe lowo Olorun. Bi pe iji o da waru, iji o tu waka. E ma gbagbe iran keji. Pe mo ri pe won ni won yin ibon pa olori ile Yoruba kan. Bi pa awon eyan ba binu tan awon soja na wa be se yinbon mommy daddy omo yin ni mi sugbon ti Olorun ba fi han mi ni mo so on ti Olorun ba ni ki so on ni mo so 22nd of June. Thank you ma e jo e ba mi gbadura o Oluwa gbogbo awon ti won fi alaafia fun awa ayanfe re ni orilede Nigeria. Oluwa je ki abo re daju lori won lori gbogbo ti won ni. Abo re je ku daju lori won, je ku daju lori gbogbo ti won ni. O ya dura ni oruko Jesu, ni oruko Jesu, ni oruko Jesu Kristi ti Nazareth. Agba dura fun gbogbo awon eniyan, awon ayanfe re ti won wa alaafia, fun awa ayanfe re ni orilede Nigeria. Oluwa je ki abo re daju lori won, abo re je ku daju lori gbogbo ti won ni. Oruko ni oruko Jesu Olubala, ipa eniyan ibi ipa eniyan ka ma jo bori won. Oluwa salabo lori won, salabo lori gbogbo ti won ni, ni oruko Jesu. Oluwa ku won lowo sise, arugbojo ku won lowo sise, emi awon woni ku won lowo sise. Jesu Kristi Oluwa wa. Ori ti ama ko e so pe Olorun mi, Olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo, gbe mi se pe ki olore mi. A ma ko rin yi ni igba meta ma se meje le lori. Olorun mi, Olorun mi, tinu tinu ni ki o fi ran mi lowo, gbe mi se pe ki olore mi. Olorun mi, Olorun mi, tinu tinu ni ki o fi ran mi lowo, gbe mi se pe ki olore mi. Olorun mi o, Olorun mi baba o, tinu tinu ni ki o fi ran mi lowo, gbe mi se pe ki olore mi. Ami, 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 ami ni oruko Jesu. Olorun fi tinu tinu ran mi lowo, Oluwa yonu si mi. O ya dura ni oruko Jesu, ni oruko Jesu, ni oruko Jesu. Olorun a be o, Oluwa fi tinu tinu ran wa lowo, Oluwa yonu si wa. Arugbojo fi tinu tinu ran wa lowo, Oluwa yonu si wa. Oluwa fi tinu tinu ran wa lowo, Oluwa yonu si wa. Jesu Kristi Oluwa wa. Oluwa gbe mi se pe ki olori Alana atonu olowo mi. Je ki won da mi mo bi eni ti o ran won si. Je ki won fi ri owo won jise fun mi. O ya dura ni oruko Jesu, ni oruko Jesu, ni oruko Jesu. Olorun to po ni pa ti agbara be o, ni oruko Jesu Olubala. Oluwa gbe wa se pe ki olori Alana atonu olowo wa. Je ki won da wa mo bi eni ti o ran won si. Je ki won fi ri owo won jise fun wa ni oruko Jesu Olubala. Oluwa ma jade ota olori Alana atonu olowo, olori Alana atonu olowo ma to di ota wa. Jesu Kristi Oluwa wa. Jesu Oluwa wa. E je ka mu anointing oil wa.
ti ba tin so na ni ki eje ki a ma so ni oruko Jesu bo ro Oluwa iwo wo mi lati oni lo ami aseti ami amupo orere o ya ma pare ni oruko Jesu iwo wo mi gbo ro Oluwa mi oni fi o gbe omo si mi oni fi o toka si ipoji omo mi ohun rere gbogbo tin ba da wole ki o ma yori si rere fun mi iwo wo mi yi gbo ro Oluwa lati iseju yi lo lati akoko yi lo ohun rere gbogbo ko ma bo si fun mi mi oni sabupo ohun rere mi oni sabupo alanu mi oni sabupo olowo Jesu Christi Oluwa wa ni oruko Jesu gbo ro Oluwa iwo iseda mi o ya lo ko lo serere ori mi oni gba ibode iseda mi ko ni gba ibi ni oruko Jesu mi oni je ni ton wa fun ibi ori mi ko ni sunu agbara eje mi oni gba iko ni kuku mi oni gbojo lojoro mi oni ri ja sita ibon ofa teyin ja ko ni ba mi ni oruko Oluwa gbogbo ibi ti ba gbe ori mi yiwo ki ri anu Olorun gba ki ri anu eniyan gba ni oruko Jesu okunrin ko si mi obirin ko si mi omode ko si mi agbalagba ko si mi ni oruko Oluwa iwo iseda mi gbo ro Oluwa gbogbo ibi ti ba gbe owo ni oruko Jesu ki lo ma jo la eniyan ki lo ma jo la Olorun ni oruko Oluwa iwo iseda mi gbo ro Oluwa ni oruko Jesu Christi o ni gba ibode ba mi o ni gba ogun ba mi eni ba pinu lati fi bi se mi ko fi bi se ra ni oruko Jesu Christi Oluwa wa gbo ro Oluwa iwo ese mi o ni gbe mi si bi mi o ni rin lojo te bi ponu mi o ni sirin mi o ni rin siku mi o ni rin sakuba iwo ese mi gbo ro Oluwa o ya lo gbe mi pade ire o ya lo gbe mi pade anu o ya lo gbe mi pade ogun lowo iwo ese mi gbo ro Oluwa lati iseju yi lo ohun rere ko ma bo si fun mi ohun rere ko ma bo si fun mi mi o ni te oju ile mole o ile o ni so mi danu ni oruko Jesu mi o ni rin lojo te bi ponu Jesu Christi Oluwa wa ami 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 ni oruko Jesu e ja so fun Olorun Oluwa tu aye igbagbo mi se ma je faye yi ba oro mi je nibi ti mo ku si Oluwa tu mi se o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Olorun wa nibi ti a ku si Oluwa tu wa se Oluwa tu aye igbagbo wa se ma ja faye yi ba orun wa je arugbojo ma ja faye yi ba orun wa je Oluwa ma ja faye yi ba orun wa je Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa Jesu Oluwa wa e je ka si omi wa fun gbogbo eyin te se ndara po mu wa fun igba koko every day ta ba gba adura yi lati Monday da Friday a ma ni igomi kan igomi yen e ma fi yo die si leyin adura e ma mu die be e ma bu die somi te ma fi we e le fi won ile yi to ba tu di ojo keji e tu gbe omi mi yo dara fun wa ni oruko Jesu ogo ni fun baba ati fun omo ati fun emi mimo o se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aye aini pepun ami Psalm 63 Olorun iwole Olorun mi ni kutukutu le mi o ma saferi re o ngbe re ngbe okan mi eranra mi si fa si o ni ile gbigbe ni ile ti po ngbe nibi ti omi ko gbe si bayi ni emi ti wo ninu ibi mimo lati ri agbara re ati oko re nitori ti ise ife re san ju iye lo ete mi yo ma yan bayi ni emi o ma fi ibukun fun niwon bi mo ti wa laaye emi o ma gbe owo mi soke ni oruko re bi eni pe ija ati ora be beni yo te okan mi lorun enu mi yo si ma fi ete ayo yan nigbati mo ba ranti re lori eni mi ti emi si nse asaro re ni iso oru nitori pe iwo li o ti nse ìrànlọ́wọ́ mi nítorí náà bí òjijì ìyá apá rẹ ni èmi ò máa yọ ọkàn mi ń tọ̀ ọ́ lẹ́yìn gírígírí ọwọ́ ọ̀tún rẹ ni ó gbé mi ró ṣùgbọ́n àwọn tí ń wá ọkàn mi láti parun wọ́n lọ sí ìsàlẹ̀ ilẹ̀ wọ́n ti ọwọ́ idà ṣubú wọ́n sì ṣe ìjẹ fún kọ̀lọ̀kọ̀lọ̀ ṣùgbọ́n ọba yóò máa yọ nínú Ọlọ́run olúkúlùkù ẹni tí ó ń fi búra ni yóò ṣògo ṣùgbọ́n àwọn tí ń ṣèké ni a ó balẹ̀ ẹnu mọ́ ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ bí ó ti wà látètè kọ́ ṣe ó ń bẹ ní ìsìn bẹ́ẹ̀ ni ó sì máa rí
ni gbagbogbo aye ni pepun amen psalm 54 olorun gba mi nipa oruko re si se idajo mi nipa agbara re bo adura mi olorun fi eti si oro enu mi nitori ti awon alejo dide si mi awon ni lara si wa okan mi won ko ka olorun si ni oju won kiyesi olorun ni oluranlowo mi oluwa wa pelu awon ti o gbe okan mi duro yo si fi bi san fun awon ota mi ke won kuro ninu otito re emi oruba tinu wa si o oluwa emi o ni oruko re nitori ti o dara nitori o ti yo mi kuro ninu ise gbogbo oju mi si ri ife re lara awon ota mi ogo ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa latete ko se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aye ni pepun amen Psalm 55 fi si adura mi olorun ma si se fi ara pamo kuro ninu ebe ni fi yesi mi ki o si da mi lohun ara mi ko lile ninu aroye mi emi si n pariwo nitori ohun ota ni nitori inilara eniyan buburu nitori ti won mu ibi ba mi ati ni ibinu won dekun fun mi aya dun mi gidigidi ninu mi ipaya iku si subulu mi iberu ati iwariri wa si ara mi ati iberu iku bo mi mole emi si wi pe ha iba se pe emi ni iya pa bi adaba emi iba fo lo emi a si simi kiyesi emi iba rin lo si ona jijirire emi a si ma gbe ni aginju emi iba yara sa asala mi kuro ninu efufu lile ati ijina oluwa se iparun ki o si ya won le ahon nitori ti mo ri iwa agbara ati ija ni ilu na oso ati oru ni won fi rin odi re yika ni odi re kiri iwa ika pelu ati kanu n beli arin re iwa buburu n beli arin re etan ati eke ko kuro ni iboro re nitori ti ki se ota ni o gan mi nje emi iba pa mora be ni ki se eni ti o korira mi ni o gbe ara re ga si mi nje emi iba fi ara mi pamo kuro lodo re sugbon iwo ni okunrin ogba mi amona mi ati ojulumo mi awaju mo bimo didun awa si kegberin wo ile olorun lo ki iku ki o di won mu ki won ki o si lo laaye si isa oku nitori ti iwa buburu nbe ni ibujoko won ati ninu won bi o se ti emi ni emi o kepe olorun oluwa yo si gba mi li ale li owuro ati li osan li emi o ma gbadura li emi o si ma kigbe kikan ohun o si bohun mi o ti gba okan mi sile li alaafia lowo ogun ti o ti do ti mi nitori pe pelu opolopo eniyan ni won dide si mi olorun yo gbo yo si pon won loju ani eni ti o ti joko lati ibani nitori ti won ko ni ayipada won ko si peru olorun o ti nawo re si iru awon ti o wa ni alaafia pelu re o ti da majemu re oro enu re kuna ju ori awon lo sugbon ogun jija ni o wa ni aya re oro re kuna ju ororo lo sugbon ida fifa yo ni won ko eru re lo si ara oluwa ohun ni yo si mu oduro ohun ki yo je ki ese olododo ki o ye lai sugbon iwo olorun ni yo mu won sokale lo si o iparun awon eniyan eje ati eniyan etan ki yo pe pe abo ojo won sugbon emi o gbeke le o ogo ni fun baba ati fun omo ati fun emi mimo tolet ko se o nbe ni isin be ni si ma ri ni igba gbogbo aye ni pekun amen ni oruko jesu baba yiraye agbe oga gba ope wa fún àṣeyọrí program àárọ̀ yìí olúwa gba ẹ̀yin wa ọlọ́run wo rere gbogbo tí a béèrè olúwa fàánú dá wa lóhùn gbogbo àwọn omi tí a gbé kalẹ̀ yìí olúwa yà á sí mímọ́ agbára gbogbo nìṣe agbára tí ń tún ìdè já ìdè agbára tí ń wo ni sàn agbára tí ń la ọ̀nà ní orúkọ jésù ó yá kó wọ inú àwọn omi wọ̀nyí lọ ẹ̀yin omi wọ̀nyí àkì yóò pè yín ní omi mọ́ bí kò ṣe ẹ̀jẹ̀ jésù ó yẹ yí padà kẹ́ di ẹ̀jẹ̀ jésù agbára ọlọ́run àlàyé ní orúkọ jésù olùgbàlà kó wọ inú àwọn omi wọ̀nyí lọ orúkọ jésù kristi ti násárẹ́tì bọ́ọ̀rọ̀ olúwa ìwọ pray your facebook page ó yá lọ máa fọ̀ níbi gíga ní orúkọ jésù ò ní ṣe dá dúró ní orúkọ jésù agbára ìyanu agbára iṣẹ́ àmì iṣẹ́ ìyanu ojúkojú ó yá kó sọ̀ kalẹ̀ sí ibí yìí a ó máa yin ọlọ́run wa ní orúkọ jésù kristi nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nínú ilé wa nínú iṣẹ́ wa olúwa dá ìjì dúró a ó máa gbé ọ̀gá jésù kristi olúwa wa àmì ní orúkọ jésù mo kí gbogbo ẹ̀yin mọ́ mi ẹ̀yin dádì mi mo kí ní orúkọ olúwa wípé a kó àdúrà lórúkọ jésù olùgbàlà àdúrà wa yóò gbà àdúrà wa kò ní dènà
Ejo e ma ba mi so fun awon eniyan wi pe inu pray your way through lati se command the morning nisin yo dara fun wa ni oruko Jesu bakona e ma gbagbe watch word wa my secret is my strength my secret is my strength e ma fi asiri yin on fun enikeni won ni to ba fi bi to tin ri daily bread e han eniyan won ni yo gba yo si sun bakery na. So let us be careful with what we discuss with people. Imagine can't trust any kind the level you pay as she yori wa. Our best in discuss the belu. Adara fu ani oruko Jesu. Back on 17 Oshui ni ojo ipi mi ni birthday mi. Lojo no mu de fe launch album. Mu fe launch album ni ojo yen. So ejo mu foruko Olorun pe yin. Ona te ba wo pe mo le gbe gba abi ti a le gbe gba ejo inu mi ma dun eto mi sona mo kekere ni mi o ejo to ba ni anything te fe ki a se lori oro ti launch yen then gbogbo yin te wa in diaspora gbogbo yin te wa in diaspora ejo mo fi oruko Olorun alaye mo fi be yin bi o se le ti odo yin ejo e je ki mo eyan kan ti mommy kan lati UK won ti ni pe ki ma wori pe awon ma je alagbata album yen ni UK but o da bi pe UK na po die ta ba ni bi meji meta I will be so happy yo dara fun wa ni oruko Jesu Kristi then ni pati aso ti a ni ni lo fun awon omo kekeke be laso lati kotonu they are pressed straight 120,000 120,000 pe o de ma je first grade o ma je first grade so ejo apo dada tan se birthday long 17 ni bi bai so o ma je first grade iyen aso ta won mo yen le wo lo si church ti won le wo lo si ibi sise si occasion bakona te ba de ni aso papa julo fun awon omo obirin ejo mo pe yin ni a nilo aso fun awon omo kekeke yi ejo to ba ye pe fun awon omo obirin le ni awon omo obirin a nilo aso fun won to ba de je pe ti bill yen ni e fe da si ni 120,000 naira ni won pe lati kotonu won de ni pe ti a ba san owo pe o ma gba 5 days pe o ma de akure so ejo mo fi oruko Olorun be yin ara ise iranse wa na niyan lati ran awon alaini lowo ejo mo be yin ni mo fi yona Olorun mo fi be yin a fe pin aso fun awon omo kekeke papa julo awon omo obirin but ninu bill yen aso omo kunrin aso omo obirin lo ma wa ninu e yo dara fun wa ni oruko Jesu it is well with us in the mighty name of Jesus eje ka sori ofe ni apapo ori ofe Jesu Kristi oluwa wa ife mimo ti Olorun idapo ti emi mimo ki o so kale ki o ma ba wa gbe lati sisin yi lo ati titi lai lai ami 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 ni oruko Jesu eje ka ki hallelujah nla meje si Olorun wa oya o hallelujah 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 ogo